fẹ gbẹ yẹ. Ah! Ojú ẹyẹ dà. Ojú ẹyẹ rè. Ibi tí ọlọ́mọ ti ń sọ fún ọmọ. Ẹyẹ ti ń fìyẹ nínú yẹ pẹ́pẹ́pẹ́. Bá ń dá ọmọ rẹ ń dẹrẹ́ pàkọ. Lọ́jọ́kọjọ́ tí bá tún kẹ́fì rẹ̀ lọ́rìn ọkọ mi, yóò rí tí wọ́n fojú ọ̀hún rí. Tọ́ bá kọjá yìí rẹ̀ lóró gbé ọ. Wọ́n wá jẹ́ ọmọ mi pé ó fẹ́ fẹ́ra bí àgbẹ̀. Olébi àjẹ́. Bẹ́kun ta wọ́n pè tí ìjẹ́ o. Ẹ lọ bá wọn tí wọ́n ní àjẹ́ ni mi tí nǹkan lọ mọ̀. Lọ bá wọn. Àti dúró báyìí ni ti gbé yìí. Àti tìǹdì tìlẹ̀kùn àṣẹ. Ayé ìkẹ́. Fẹ́ dúró. Iná ńlá ni mímọ gorí lé pé mo fẹ́ dúdú. Akẹ́tẹ̀kì ti ojú ọ̀sọ̀rẹ́ ni mí ti lẹ́yìn yẹn lùgbẹ́. Olúdákì ẹ̀dà dákedákedákedá ọ̀dẹ́ dáadáa pọn rẹ̀gẹ̀dẹ̀ tí ń dẹ̀mọ̀ lẹ́kùn àríṣẹ́ kánú. Mo pè ìyá mi lẹ́lẹ́yẹ. Mo pè ìyá mi lájẹ́. Ó jẹ́ kí gbogbo ayé mọ̀ pàjẹ́ ni ọ́, kò sì jẹ́ wàjẹ́. Wá wú òkè kó wọlé, kò ra ayé mọ lónìí. Ire o, bàbá ya mọ ẹyin lálẹ́ òpè mi, jẹ́jẹ́ ìmọ̀ tó kò wọ́n tó sọ ọ́ yẹ. Bẹ́ẹ̀ kọ́lọ́kọ́lọ́ tún lọ ẹ̀dà. Ìjà ń bọ̀, ìjà sì ti dé. Wọ́n lù ú bẹ́ẹ̀ ẹ̀mí kínní. Wọ́n gbẹ̀yẹ̀.